wípé wọ́n fẹ́ kéré ìwá wípé aláàbí fún ọ gbogbo nǹkan ló ṣe yóò ṣe ọ̀rọ̀ iná yóò ṣe ọ̀rọ̀ ikú gbogbo ẹ̀ pátá ló ṣe lẹ́nu. Mo dáadáa wọ́n jẹ́ kí lórí lọ́sàn-án. Ìyẹn ló fà á ní àwọn ẹgbẹ́ yòókù tí wọ́n bu wá ṣèpàdé ní Ìbàdàn níbí wípé a fi ọwọ́ ti wọ́pọ̀ láti rí pé ó fún àìṣe dáadáa ìjọba ẹ̀ ní ojú padà lọ́dún tó pọ̀. Nígbà ṣe ni pé gbogbo ẹgbẹ́ àwọn pọ̀ ní olùdára tó lè dáhùn fún gbogbo ìṣúná wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n á bá fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà òfin òfin àwọn ẹgbẹ́ yòókù náà wọ́n á gbé ní ìgbẹ́. Wọ́n sì ní àgbàdo láti lápọ̀jọ́ àwọn ìlú. Ọmọ adé àgbà àkókò ìkàwọ̀ ṣe àgbọ̀dọ̀. Mo sáré àti Makinde nìyẹn.